Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo tún wí lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Fọpẹ́ fọ́lọ́run fún wákàtí tó tún fún wa ní àkókò yìí. Nítorí náà, ìwọ ọmọ Ọlọ́run tó darapọ̀ mọ́ mi, mo fẹ́ kó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ níbi tó wà yẹn. Ó ní láìsí ẹ̀ṣẹ̀ ìjìyà kò sí. Ọlọ́run ṣàánú fún mi, bójú wò mí. Àwọn bo ni o ti ṣẹ̀? Àwọn bo ni o ti mójú ògo Ọlọ́run bínú? Ọlọ́run ṣàánú fún mi, wá dáríjì mí ní ìkóríta kejì. A wá pe Jésù lẹ́ẹ̀mẹ́ta pé ẹ̀mí mímọ́ kún mi. Ó ní kí n yẹ́nu mi gbòòrò. Ẹ̀mí mímọ́ ó yá kún ẹnu mi. Ẹ̀mí mímọ́ ó yá darapọ̀ mọ́ mi. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ jẹ́ ká sáré lọ sínú ìwé mímọ́. Bíbélì sọ fún wa nínú ìwé Exodus 14. Ó ní àwọn ará Exodus 14 verse 23. Ó ní àwọn ará Íjíbítì sì lépa wọn, wọ́n sì wọ́ tọ̀ wọ́n lọ láàrin òkun, àti gbogbo ẹṣin Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Ṣé ẹ rí báyìí? Mo fẹ́ gbàdúrà lórí ogun alépa ni. Mo ti gbà náà ní èyí tí mo kọ́kọ́ ṣe. Apá kejì rèé, mo fẹ́ kó o sọ fọ́lọ́run. Àwọn ará Ísírẹ́lì ń lọ, àwọn Fáráò tún lépa wọn. Wọ́n ti fìyà jẹ wọ́n tó, kò tẹ́ wọn lọ́rùn, wọ́n tún kò sí wọn, wọ́n tún lépa wọn láti gbẹ̀mí wọn. Wàá tún wo ẹsẹ̀ tí ó tún tẹ̀lé ní ó ní Olúwa sì wí fún Mósè wípé ní verse 26, na ọwọ́ rẹ sí ojú òkun, kí omi kí ó sì padà sórí àwọn ará Íjíbítì, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, òkun sì padà sí ipò rẹ̀ nígbà tí ilẹ̀ mọ́. Àwọn ará Íjíbítì sì sá lù, wọ́n sì bi àwọn ará Íjíbítì ṣubú láàrin òkun. Òkun borí gbogbo wọn lulẹ̀. Gbogbo wọn lọ rẹrẹ lórí òkun, wọ́n ti mumi yó. Nítorí náà, ọmọ Ọlọ́run tó ń wò mí, pe Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí mímọ́ o, gbogbo àwọn alépa ayé mi, gbogbo àwọn tó lépa mi lópin ọdún yìí láti gbẹ̀mí mi, wọ́n ti mú Ísírẹ́lì sìn, ṣùgbọ́n wọ́n lépa wọn láti gbẹ̀mí wọn. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, lórúkọ Jésù, ohun tí wọ́n fi ń ṣe agbára, tí wọ́n fi ń lépa mi, Ọlọ́run jẹ́ ó ṣekú pa wọ́n lópin ọdún yìí. Gbogbo àwọn tó ń lépa ọmọ mi, gbogbo àwọn tó ń lépa ìyàwó, ọmọ, ọkọ, wá sọ fọ́lọ́run ni pé Olúwa, gbogbo àwọn tó ń lépa okòwò mi, gbogbo àwọn tó ń lépa láti gbẹ̀mí mi, lórúkọ Jésù lópin ọdún yìí, ẹ̀mí mímọ́ o, jẹ́ kán fikú ṣèfàjẹ́. Ọlọ́run mú wọn kúrò lórí ilẹ̀. Ó mú ogun Fáráò kúrò lẹ́yìn àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run alépa ayé mi, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, jẹ́ kán dè sínú ọ̀gbun àìnísàlẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo súre fún ọ lórúkọ Olúwa. Bí Olúwa ti wà tẹ́mi rẹ̀ wà láàyè, gbogbo àwọn tó ń lépa rẹ láti ọjọ́ tá a ti bí ọ, tí wọn ò dẹ̀yìn, tán tún dé òpin ọdún 2021 tí wọ́n tún láwọn ò ní gbọ́ àfi táwọn bá gbẹ̀mí rẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run tó fi Fáráò ṣòfò lórí òkun, lórúkọ Jésù, ogun wọn, ẹlẹ́ṣin wọn, agbára wọn, ìpéjọpọ̀ wọn, lórúkọ Jésù, Ọlọ́run kó fi ṣòfò. Ìwọ ìránṣẹ́ Ọlọ́run tó ń gbẹ̀mí wọn, tó ń lépa iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, tó láwọn ó gbẹ̀mí rẹ̀ ni, lórúkọ Jésù, ẹ̀mí ó yá kó fi wọ́n ṣòfò. Mo gbàdúrà pẹ̀lú agbára ìpè àti ìyàn, lórúkọ Jésù, gbogbo ẹ̀dá tó ń lépa òwò rẹ, tó láfi kó ń gbẹ̀mí rẹ̀ kán lè dá ògo òwò yìí dúró, lórúkọ Jésù, ẹ̀mí kó fi wọ́n ṣòfò. Alágbára tó lóun ò ní gbọ́, òun ò ní gbà lórí ayé rẹ, tó lẹ́mí rẹ ló tájẹ́ẹ̀tì wọn, tó lóun fẹ́ fẹ̀mí rẹ gba promotion lópin ọdún, lórúkọ Jésù, èyí tó ń lépa ẹ̀mí rẹ, tó lóun fẹ́ promotion lópin ọdún, lórúkọ Jésù, Ọlọ́run kó fi ṣòfò. Tàbí tá ò bá fi Fáráò ṣòfò lórí òkun, tá a bá ti fi Fáráò ṣòfò lórí òkun, lórúkọ Jésù, lórí àwọn ẹ̀dá bẹ́ẹ̀ kó ṣòfò dànù. Ẹ̀mí kó fi wọ́n ṣòfò. Bí Olúwa ti wà tẹ́mi rẹ̀ wà láàyè, lórúkọ Jésù, ayérayé kó fi wọ́n ṣòfò. Agbára ìwàláàyè Elédùmarè ó yá kó di ọ́ mú. Agbára ìdúróṣinṣin ó yá kó darapọ̀ mọ́ ọ. Lórúkọ Jésù, ẹ̀mí gígùn àlàáfíà Ọlọ́run kó fi fún yín. Ọkàn yín yóò balẹ̀. Ẹ ò ní ṣubú sọ́wọ́ ọ̀tá o. Ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ yín. Ọwọ́ ìkà ènìyàn ò ní tẹ̀ yín. Ọwọ́ ajúnilọ ò ní tẹ̀ yín. Ó yá, ẹ lọ rẹ́yìn ajúnilọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fi àdúrà rẹ fi ránṣẹ́ sí ẹlòmíì náà, kó náà jàǹfààní, kó bọ́ kúrò lọ́wọ́ ogun alépa. Kógun alépa yẹ kó fi ṣòfò. Rántí ohun tọ́lọ́run wí pé ohun tó bá ti wí, Ọlọ́run ó sì fàṣẹ dáhùn. Lórúkọ Jésù, ẹ má ti fàṣẹ dá wa lóhùn. Hallelujah. Amen.